bí yẹn bá fẹ́ fi orógbó ṣe alẹ́ tó gbóná gidi alẹ́ tó confam ìwọ kọ̀ wá orógbó márùn wàá wá gé orógbó yẹn sí wẹ́wẹ́wẹ́ tó bá ti gé sí wẹ́wẹ́wẹ́ èyí tó ń pè ní bitakola wàá wá ọsàn wẹ́wẹ́ èyí tá a mọ̀ sí lime èyí tó lómi wàá gé ọsàn yẹn náà sí wẹ́wẹ́wẹ́ ọsàn wẹ́wẹ́ yẹn náà ò gbọdọ̀ ju márùn lọ lẹ́yìn yẹn wàá wá ata ilẹ̀ èyí tá a mọ̀ sí ginger atalẹ̀ yẹn odidi márùn ló ṣe kíni lòlò ogóhun náà sí wẹ́wẹ́wẹ́ tó bá ti gé òun náà sí wẹ́wẹ́wẹ́ tán wá àlùbọ́sà áyù tá a mọ̀ sí garlic àlùbọ́sà áyù yìí ìdì yìí márùn náà lòlò tó bá ti lo márùn ó kóhun náà sínú ike ever water tó fẹ́ fi ṣètò ẹ̀ lẹ́yìn wàá wá ẹrù àwọ̀n ká èyí tá a mọ̀ sí guinea pepper ẹrù àwọ̀n ká yìí ẹyọ márùn péré ni wàá lò ni wàá yọ nú ẹ̀ wàá kó papọ̀ mọ́ tó bá ti kó papọ̀ mọ́ ó wàá wá kànáfùrù èyí tá a mọ̀ sí clove kànáfùrù yẹn òun ni odidi ẹyọ kan láìlọ́ọ̀nù kékeré yìí ti tó gbogbo nǹkan yìí ó kó sínú ike ever water ó kó sínú ike ever water tó bá ti wá kó sínú ẹ̀ omi dùn èyí tó ń pè lómi ògì òun ló dà sí omi dùn tó ń pè ní omi ògì ló dà sí ó fi ilẹ̀ fọjọ́ méje lẹ́yìn ọjọ́ keje ó máa mú láàárọ̀ glass cup kékeré yìí tí àwọn ọ̀mùtí máa fi ń mutí yẹn ló máa fi mú láàárọ̀ láàárọ̀ ọjọ́ mẹ́rin àkọ́kọ́ tí wàá fi mú ò ní lájọṣepọ̀ lẹ́yìn ọjọ́ kẹrin ó máa lájọṣepọ̀ ó máa lò lọ tó bá ti lè mú mi ẹ̀ kanlẹ̀ tán ó ti sánú kò wúlò mọ́ ṣùgbọ́n tó bá ṣiṣẹ́ lára rẹ tó bá mo dídí kanlẹ̀ tán ò ní ìdí àti túnṣe torí pé yóò ti reset gbogbo system ara rẹ tó bá já sí pé ó fẹ́ sọ nǹkan yìí di powder tó fẹ́ sọ di powder ó fẹ́ sọ di àgúmu orógbó márùn péré náà ló nídi tàbí kórógbó yẹn jù bẹ́ẹ̀ lọ kí powder yẹn lè pọ̀ kórógbó yẹn jù bẹ́ẹ̀ lọ kí powder lè pọ̀ ó ṣe kíni ó ge sí wẹ́wẹ́wẹ́ ó lọ ìyẹn ó fẹ́ fi orógbó ṣe alẹ́ alẹ́ kó tó gbóná gidi ó fẹ́ fi orógbó ṣe alẹ́ kó tó gbóná gidi ó fẹ́ sọ di powder ó wá orógbó márùn jù bẹ́ẹ̀ lọ ó ge sí wẹ́wẹ́wẹ́ lẹ́yìn tó bá ti ge sí wẹ́wẹ́wẹ́ tán ó wá ata ilẹ̀ yẹn borógbó yẹn ṣe lè wù kí ó pọ̀ tó atalẹ̀ yẹn gbọ́dọ̀ jẹ́ odidi márùn ó ṣe kíni ó ge òun náà sí wẹ́wẹ́wẹ́ ó gun papọ̀ lẹ́yìn yẹn ó wá àlùbọ́sà áyù èyí tá a mọ̀ sí garlic àlùbọ́sà áyù tá a mọ̀ sí garlic yẹn odidi márùn náà ló ṣe kíni ló gun papọ̀ mọ́ ó wá ẹrù àwọ̀n ká yẹn ò gbọ́dọ̀ ju ẹyọ márùn lọ bí gbogbo nǹkan ingredient yìí bá ṣe lè kó pọ̀ tó ẹrù àwọ̀n ká yẹn ẹyọ márùn péré ló ṣe kíni ló lọ papọ̀ mọ́ lẹ́yìn yẹn ẹrù àwọn kan máa pín ní guinea pepper ó wá wá kànáfùrù tá a mọ̀ sí clove kànáfùrù yẹn odidi ẹyọ kan ṣe kíni ó ti wà ókè ó lọ papọ̀ mọ́ tó bá ti lọ papọ̀ mọ́ tán wá wá egbò ọ̀gbọ́lọ́ lọ sáìsì odidi ọwọ́ rẹ̀ kan níbẹ̀ lóge ó ṣe kíni ó lọ papọ̀ tó bá lọ papọ̀ nínú odó àbí inú ọlọ ó lọ papọ̀ wàá sá sínú ilé níbi tó òrùn ní ti máa pa fọjọ́ mẹ́fà lẹ́yìn tó bá ṣe bẹ́ẹ̀ tán wàá wá sọ di powder wàá tún lọ wàá sọ di powder tí ò ní ní stone nú báwo ló ṣe fẹ́ lò ó asun ṣí mẹ́mọdé ló bù sínú ògì gbóná ó máa gbé mu láàárọ̀ kó tó fi kankan sẹ́nu fọjọ́ mẹ́rin àkọ́kọ́ tó fẹ́ fi lò ó ní lájọṣepọ̀ o kó lè reset system ara rẹ lẹ́yìn ọjọ́ kẹrin ó máa lò ó lọ ó sì máa lájọṣepọ̀ lọ ó dẹ̀ lè dá gbogbo ẹ̀ sínú oyin tó bá dá gbogbo ẹ̀ sínú oyin ó kàn filẹ̀ fọjọ́ méje ni lẹ́yìn tó dá sínú oyin tó filẹ̀ fọjọ́ méje ó máa mú láàárọ̀ láàárọ̀ àràárọ̀ ló máa la tó bá ti ń la wàá máa mú warm water lé lórí eléyìí ṣiṣẹ́ fún alẹ́ kó tó gbóná gidi tó confam gbogbo ẹni tó bá ní alẹ́ kó ò ṣiṣẹ́ lára òun pé òun lè ìkan ọmọkùnrin òun ò pé kò lè kalẹ̀ síbẹ̀ ẹni kó lo àgbo jẹ̀dí papọ̀ mọ́ kó lo àgbo jẹ̀dí kó lè ṣe kíni kó lè ṣiṣẹ́ torí jẹ̀dí ni ó máa ń fa kíyàn máa lẹ lórí obìnrin for more question about this 08038037128 WhatsApp message WhatsApp voice note. Àlàáfíà lògùn ọ̀rọ̀ more love more like and more shares.